March 17 is all about the big nigga, small but big God, Abiodun Saloro. Happy birthday to you. You're welcome to your new age. Lẹ́wọ̀ Abiodun ọmọ ọlọ́jọ́ ìbí òní ò mú kí ọ káàbọ̀ sínú ọdún tuntun rẹ báyìí. Ọdún rẹ lẹ́kan sí lónìí ò àlékún owó, àlékún ọlá, àlékún ire ìtẹ̀síwájú ló mọ̀ jẹ́ tìrẹ o. O sì ní bá wọn ká gbogbo ṣọdún wàá ṣọ̀pọ̀lọpọ̀ láṣẹ Olódùmarè. Lẹ́wọ̀ ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìran Ìjẹ̀ṣà orí ìdí ìṣáná ilé lérò wa ti múná roko. Ìjẹ̀ṣà mójú àpọ̀nà ọ̀dà ìran Ìjẹ̀ṣà kí báwọn jẹ bàbá bí iyán bá le koko bí èkùrọ́ ẹ bá mi fún Ìjẹ̀ṣà jẹ o. Lọ́mọ olóbì kan ọ̀wọ́ ti rí wọ́ olóbì kan ọ̀wọ́ ti wọ̀ obì tó fẹ́ tẹnáwọ̀ sápò ẹni tó fẹ́ tẹnáwọ̀ sínú igbó ẹranko burúkú arómú jẹjẹ lóbìnrin rọ̀ lókìtì ẹ̀fọn. Mọ̀ wá gbọ́ ọdún tó mú yìí yóò sàn án sọlá yóò sàn án sírì yóò sàn án sáìkú báyìí ọ̀rọ̀ iwájú báyìí ló wà mọ́ ọ lò wá ní báwọn dèrò ẹ̀yìn. Gúnugún ìkúléwé wàá dàgbà wàá dògbò wàá fáwọ́ páwọ́ bẹ́ẹ̀ ni wàá fèrègé ju ibì kò bá ní bá wọn pọ́njú kù yóò yọ kò ní yẹ̀ lẹ́ ọdún tó mú yìí Abíọ́dún ọdún rẹ̀ ni fún ọ.